ọ̀rọ̀ táwọn ọmọdé ìgbé kalẹ̀ tí bá ní kò jọ mi lójú irọ́ ni mo pa nígbà tí mi ò gbọ́rú ẹ̀ rí òkú bá mi bí wọ́n torí Ọlọ́run ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá aru ọwọ́ báyìí. o tún láyàláyà o tún cross leg nínú ilé mi. gbàgbé pé bí àwọn wà nínú ilé ibi tí mo jókòó yìí ọkọ àbúrò ẹ̀ ni mo jẹ́ náà ṣé kò sọ fún ẹ ni. àbí ìwà àti ọ̀fẹ́ ìjà kí ló ṣe ẹ̀. ó ti tó ọ̀rọ̀ èmi mò ń sọ olè lẹ́gbọ̀n èrè lè olè lẹ́gbọ̀n èrè kò sí ọ̀kan láàrin yín nínú ilé mi. ṣé pèsè pé kò sí ọ̀kan láàrin yín. ṣé pèsè pé kò sí ọ̀kan láàrin yín. ó ní kùrùkẹrẹ ìwà àtẹ̀gbọ́n ẹ̀ ó ló ti ń pọ̀ jù kò dẹ̀ bóun lára mu mọ́ ó ní closeness yẹn ibo ti ń jọ bí ẹni pé nǹkan wà láàrin yín ọ̀sán. adé mi ń jò yín ẹ ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ ẹ̀gbọ́n mi ni. adé ń jò. kò fọ́ ni o a máa sọ fún mi á ní mò ń fẹ́ ẹ̀gbọ́n mi báwo ló ṣe máa sọ pé mo date ẹ̀gbọ́n mi ṣó possible ni. ṣé kí bẹ́ẹ̀ sọ tọ́ eré yín pọ̀ amódi ni aráalé ẹ̀ máa bẹ́ẹ̀ pè ó tó dé ní kó tára tá máa kà á sí sórí kùrùkẹrẹ intimacy wà tẹ̀gbọ́n ẹ̀ ó ti pọ̀ jù ó ti kọ́rẹ́ ní wàá má bẹ̀ sọ tọrọ. kọ́ máa lọ jọ ọmọ tó ti mú wá bá mi. so ó tiẹ̀ ti múyàn wáyé báyìí. ẹ̀gbọ́n mi máa lóun fẹ́ fẹ́ mi pẹ́pẹ́ sí òun love mi o òun fẹ́ fẹ́ mi sílé mi ì máa gbọ́rú ẹ̀ rí. kí wàá ní èsì tí òun fún un ṣé o ti gba ẹ̀rọ ìgbà jáde kára tètè mọ̀ kálẹ̀ tètè mú déètì láàmú kọ́ tá máa ṣe. jọ kí nìkan tó ń sọ ọgbọ́n kan tí mo sọ ni ṣé o rí pé ó stand straight létí ni o rí pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò ṣe gbọ́ létí. èmi ò mọ̀ kó sound strange ṣé pé ó sound strange pé ẹ̀gbọ́n ẹ̀ kẹjọ lọ́ba ara yín gan kẹjọ máa ń dìmọ̀ ara yín kẹjọ máa ń rọ́ọ̀gì tẹ máa ń tage ó wá kọlù fẹ́ sí ẹ ó wá strange. kí ló ń sọ yìí náà. iye tí wọ́n sọ yìí gangan ló strange sí mi torí kò yé mi lẹ́nu bọ́ sọ bẹ́ẹ̀ kò yé mi lẹ́nu ṣe bí àwọn bẹ́ẹ̀ sọ́nà àtọ́jọ́ ìkọ̀ọ̀kan òun ṣèlẹ́gbọ́n mi ni wọ́n alọ́bàárà wa ni ọkọ ẹ sọ títí tí ó gbọ́ èmi tí mo dọ́rẹ̀ mo sọ títí sọ kí ló yẹ lẹ́nu rẹ̀ èmi rò pé ibi tẹ̀ máa rẹ̀ díẹ̀ sí náà rèé sóko ó ṣe bí dìbò. kẹ́gbọ́n mi ló fẹ́ fẹ́ mi kò ṣe big deal lọ́dọ̀ títí ẹ. wọ́n ní àlú eléyìí rí àfi bẹ́ẹ̀ dẹ́rù bọ́ lọ́wọ́ ó lè jọ orí yìí ló ti fẹ́ bẹ́ẹ̀. so ìwọ ṣàtìdé ká àwọn ìgbójẹ́ bá fẹ́ máa ṣòro bá dẹ̀ máa ṣọ̀ka ṣe níbo kẹlẹ́. o ti gbọ́ excuse me will you keep short. you are still repeating the same thing. what's wrong with you. dandan láti fẹ́ àbúrò ẹ̀ lórí kíni òun ló ti gbọ́ pọ́n tí ń ṣerú ẹ̀. ní sọ lẹ́nu ọmọ kékeré ọ̀dẹ̀ bí ẹ pé ṣe mú nǹkan ní ara ò mú anything I just go something is worried you I don't understand. má jẹ́ n bínú sí i.